Nínú àlàkalẹ̀ ìwòye Yorùbá, ìpele mẹ́rin àkọ́kọ́ ire fún wọn ni àìkú, ajé, aya àti ọmọ. Nínú gbogbo ire, àìkú ló ṣe pàtàkì jù. Ire àìkú làgbà ń fẹ́, nítorí bá ò kú ìṣe ò tán. Tẹ̀mí ló ṣòro nínú ire gbogbo. Bẹ́mi ò bá bọ́ ire gbogbo kù lẹ́yìn. Láìsẹ́mi, òfo ni gbogbo nǹkan tó kù. Bí a bá mú ire àìkú tán, ire ajé ló tẹ̀lé, nítorí ìmọ̀ràn lẹ̀kẹ̀ là ń pè lókun. Nínú owó ló ṣe é ṣe ilé ayé. Lẹ́yìn náà ni ire aya ká tó mú ti ọmọ. Nítorí ẹní là á ṣe ká tó ṣèjì. Ǹjẹ́ mo yan rí àìkú, mo yan rí ajé, mo yan rí aya, mo yan rí ọmọ, mo yan rí ire gbogbo pẹ̀lú ẹ̀. Ire ni tèmi, ire ò lórúkọ méjì, ire ni ire ń jẹ́ o. Bádìrẹ bá fẹsẹ̀ wálẹ̀, ire ní ń wá, ire ni tèmi o.